Wyoming, aka Mighty. That's in the lack of God, Ragan, it's a toko. After a sicko hero of our honor, I said, I don't know. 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 I sibẹsibẹ náà kaba jebu rẹ kaba foriji asiko ti won ilu lefe oni daru o ore ke oni baje ipele osun ni dojuru eje are ni wa lanbe o oluwa mo gbe ru si re I'm not going to be able to do it. Olori ade gbogbo ojaja fiti ojaja fiti ode jale o so ma ba ni wo egbeje mojina so ba ni wo efefa awa ah ya roba fi lo ba pa mi o gbodo ko ba sero labi alaga wa from oyekunle olumide aka mighty labe baba oba banjo oloke to je king of boys. So I'm fast for you, you know, I want to go. I need to leave it. Don't you want to get out of it? I want to talk.